ọbẹ̀ bọ́lọ̀ ń ṣe dá mi nìyí iṣu ọkọ̀ páànù tí mo ń wí pé ní mò ń kó ní kó ń gan fẹ́ mọ̀ ń gbà mí torí jẹ́jẹ́ ló mọ̀ ń lọ ẹ mọ̀tọ́ ni bẹ́ẹ̀ bá tọ́ kì í tètè kálẹ̀ o. Yaga cannot eat. Ìyá rẹ̀ ti ń sọ kó fòdìjọ ọdún márùn-ún yìí mi ìfẹ́ wẹ̀sì táìmù yín púpọ̀ jù ẹ má bínú yìí. Yaga jobless. Lọ púpọ̀ jù ń bẹ̀. So I'm so sorry for to my non-Yoruba speaking audience. It's quite unfortunate that I cannot be running my program all the time in English, just for the benefit of our non-English speaking audience as well. And I think the best, language to break what Why is will I happening show now my on face? the social media at times is Why? Yoruba. As most of us Is it in my involved show? are Yoruba, even though we have a lot of us that are non-Yoruba speaking audience, I'm sure you can still catch up with the comment left on each platform. You can actually, track what is happening. You can follow it up by following the comment or probably asking the people that seems to have been very much, into it, from inception. So anyway, more just Eboju. Afọwọ́lẹ̀ mi ń wé o, ń sì kàwé o, èmi èsì ṣe lóyìnbó opportunity o. Láti ilé láti jókòó, mo jókòó tán ni. Ẹni tó bá ti jáàmù mi ní kọ́lẹ́jì uni, ẹ mọ̀ sọ pé ó wá bó ṣe lóhùn wá yẹn ni. Àwa pàdé ńbẹ̀, ìsìlẹ̀ rojọ́ púpọ̀ jù. Anyway, awareness ni mo wá fún gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe ń wò mí nípa Genesis Global Church. Àmọ́ kí n tó fún yín ní awareness kí n tó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ Pastor Israel Ọládélé. Kí ló máa ṣe? Gbogbo àwọn ará church yẹn pátá ẹ pé gbogbo wọn wá pátá pé Àbíkẹ́ Jagaba ó lọ́rọ̀ tó fẹ́ sọ. Mi ní fẹ́ pẹ́ nítorí an information pé Mayegun the general himself is going to be on a live broadcast with Uncle Dele Mohammadi. Hopefully very soon. It's an interview. We all like to join him to hear what he's got to say. So I will implore each and every one of you to join them live. Let's hear the live broadcast and let's support in whichever way we can. So that is that. Because of that, I'll be stopping the chat once it's like 7:10 UK time, which I believe is the same time with Nigeria. We have a confession by the lady called Oluwabukola Gilbert Jesse, one of Genesis Global Church, top members who happen to live in UK. Before I start to play it, I hope you all know how she met herself in this fracas. Gbogbo yín pátápátá lẹ mọ̀ bó ṣe já wọnú fracas yìí. Láì ṣe pé ó kàn lápá, ó kàn lẹ́sẹ̀, àbí ó kàn ẹbí àbí ìran ẹ̀, àbátìrandíran bàbá ẹ̀ kan. Gbogbo yín pátá tẹ̀ gbọ́ mi. Bẹ́ẹ̀ bá bí pé báwo ló ṣe wọ fracas. Ta ló kọ́kọ́ wá bá Àbíkẹ́? Ta ló tiẹ̀ fà òun wà lára àwọn tó dá fracas sílẹ̀ gẹ́gẹ́ bí ìyá wọn ṣe sọ in the past. Ìyá wọn ti sọ rí. Mi ìdẹ̀ lérò pé confession tó ṣe lénìí òun nìkan kọ́. Esabod Herbs and Roots. Aka Tokunbo Esther Bọ́dẹ̀rìn. Tí gbogbo wa mọ̀ sí agbanipa apanijayé tí máa ń sanwó fún àwọn agbanipa pàápàá. Tí máa ń rán àwọn èèyàn agbẹ̀mí afẹ̀mí ẹni dégbodò. Tí máa ń sponsor vandalism, hooliganism orí Facebook. Tí máa ń sponsor tí wọ́n lọ pààyàn kan káyàn mọ́lé. As it got by evidence, nígbà tá rí 21 names on the list. But eré la pé Esabod tí bọ́tà ó fún wa ní ẹ̀rí ìdánilójú pé òun send £300 sí Bukola Jesse. Àmọ́ Bukola Jesse fi ẹnu ẹ̀ sọ pé owó kóun lọ fi pa Àbíkẹ́ ni tí a dẹ̀ ṣì ní. Ó ń pẹ́ ògbó kú dáhùn. Ìgbà tó kù. So nǹkan ẹyọ kan tí mo máa ń bi gbogbo yín tán bá ti ń sọ̀rọ̀ ni pé ẹ fún wa ní ẹ̀rí ìdánilójú. Tẹ́ bá ti ń gbọ́ pé wọ́n lọ parọ́ méyàn kan fẹ́ jẹ̀wọ́ ṣe kinní kan. Tẹ́ ẹ bá ti rẹ́ẹ̀rí ìdánilójú. A jẹ́ pé ara wẹ̀sì wọn tí wọ́n máa ń ṣe nìyẹn. That is one of their model operandi tí wọ́n máa ń ṣe kíni láti ra àràbò fúnyàn bí irú ìtàn rà fún bàbá wa lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìyẹn kò sí tuntun. Wọ́n ti láwọn kan ṣàjálẹ̀, wọ́n láwọn kan ṣe kinní kan, wọ́n máa ń fẹ́ jẹ̀wẹ̀. Gbogbo yín ò tí sí èbò tí ẹ̀rí ìdánilójú bá ti wà tí olóyìnbó máa ń pè ní overwhelming evidence. Òun ló lè mú kéèsì wà tenable in the court of law when it comes to a life threatening
comment or statement bí ele tẹ̀dẹ̀ mẹ́ni tó sọ èyí tí a dẹ̀ máa gbé ìgbésẹ̀ tó dájú lórí ẹ̀ gbogbo ẹni tó bá mọ Olúwabùkọ́lá Gilbert Jesse ní Manchester tẹ́ bá mọ bí tí Olúwabùkọ́lá Gilbert Jesse tí ó ti ń ṣiṣẹ́ máa bẹ̀ yín máa rọ̀ yín tẹ́ mọ agency tó ń bá ṣiṣẹ́ as she poses as threat ó pose as threat sí àwọn ẹni tó ń ṣiṣẹ́ fún ó ní Kiara lòun máa fi fọ́tò Bùkọ́lá Gilbert Jesse wọ̀nyí sìn kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi bóyá ẹ̀ẹ̀mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ so ibo ni mo ti rí tí wọ́n ti gbé kinní ẹ̀yìn o Bùkọ́lá Jesse jẹ́ apààyàn tí kì í dúró kò mèèyàn kan láà kí pa kò mèèyàn kan láà lè ṣe léṣe iṣẹ́ burúkú wà ní ọwọ́ ẹ̀ láti day one tó ti wọrí social media gẹ́gẹ́ bí Esabod náà ṣe sọ pé òun ò rángbà kan tó parọ́ àmọ́ òun náà mẹ́rin ìdánilójú ó ní 300 tẹ fún mi kọ́ ó lè ní kóun lọ fi pa Àbíkẹ́ Jagaban so ìyẹn fi dá wa lójú wípé ẹgbẹ́ wọn ẹgbẹ́ apààyàn ẹgbẹ́ adá ẹ̀mí ẹni légbodò ẹgbẹ́ fọ́léfọ́lé ẹgbẹ́ twẹ́bí ẹgbẹ́ káfẹ́nu tújọ ká ẹgbẹ́ ká ara ẹ̀sùn tí kì í ṣe tìyàn mọ́yàn lẹ́sẹ̀ ẹgbẹ́ kọ́ lọ káyàn mọ́lé ó sọ ó ní nígbà ẹ̀gbọ́n èlò èdè yẹn ó lo conjunction word ní èdè Yorùbá àkópọ̀ ó ní nígbà tá a sì máa ń fọ́lé that is ó admit pé nígbà tá a sì máa ń fọ́ mọ́tò bó ṣe sọ pé táwọn sì máa ń fọ́lé táwọn dẹ̀ sì máa ń fọ́ mọ́tò ó fi ẹnu ara ẹ̀ confess ó dẹ̀ admit pé òun wà lára àwọn tó lọ ń fọ́ property àwọn èèyàn ṣé àgbọn mo ti sọ fún yín rí pé ó wà nínú àwọn tó lọ ń fọ́ property àwọn èèyàn Esabod dẹ̀ confirm pé ó jẹ́jẹ́ òun lòun jókòó wọ́n náà ló ti òun pé káwọn lọ máa fọ́lé èmi Àbíkẹ́ mo ní mo dẹ̀ ṣì ń dúró gbogbo ètí máa sọ orí bí náà ni mo ti máa sọ tèmi ni màá ti halẹ̀ orí pé ò lè wo kámẹ́rà ìjọ tó halẹ̀ tó ní òun máa lọ ṣá bàbá Kàsálí òun á ní kọ́ má da pẹ̀tẹ́pẹ̀tẹ̀ yẹn Esabod tó ní kọ́ lọ fi ṣáyàn ní Èkó ò lè wo kámẹ́rà bí mo pé wọ́n ló ń pa play nǹkan tí Bùkọ́lá Jesse sọ ní àárọ̀ yìí pẹ̀lú fọ́tò ẹ̀ ẹjọ́ ẹ̀yin ọmọ mi orí ibo ni mo ti rí àwọn fọ́tò ẹ̀yẹn náà torí èmi è save fọ́tò èèyàn àmọ́ gbogbo ayé tó ń bá rí bẹ́ẹ̀ bá mọ agency tó ń bá ṣiṣẹ́ ní Manchester ẹ sẹ́ni orúkọ agency iléeṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ sí wa ká lè pè wọ́n as she poses as threat to her patients gbogbo ẹni tó bá ti lè sọ pé òun dẹ̀yàn pé kán lọ pààyàn tó wà capable of committing such crime patient yóò save lọ́wọ́ ẹ̀ àwọn tí wọ́n ń bá ṣiṣẹ́ àwọn colleague ò save àwọn ẹbí pàápàá ò save gbogbo ẹnikẹ́ni tó bá ti gbé ìjà orí social media kọjá ẹnu yìí tó ní pé kán lọ ká lágbájá mọ́ kán lọ lu lágbájá pa kán yìn níbọn tẹ̀dẹ̀ ń gbọ́ ṣe rántí pé níjọ́sí náà ó rányàn tó fi ń gbé rúmọ̀ ni ìkejì ẹ̀ ló jẹ́ ló sọ pé ìwọ ló lọ sanwó ló ní pé ká lọ lé ambush fàbíkẹ́ ní ọ̀nà Ìbàdàn expressway ó lè jẹ́ àwọn ọmọ yẹn ti rò pé bọ́n bá fi lè lọ mú wa Àbíkẹ́ Jagaban là ń sọ she's not just anybody ó ní tán bá ti rí mọ́tò tí mò ń wọ̀ lọ tí mo fi lọ síbi ìnáwó ọ̀dọ̀ bọ̀dá Kọ́lá Olóòtú ó ní kí wọ́n thank you ké bàbá ó ní kí wọ́n dá mi dúró pé kán dẹ̀ fi ipá bá mi lò pọ̀ which táwọn olóyìnbó máa ń pè ní rape ẹ̀rí ìdánilójú sì wà àwọn bọ́ìsì wọn sì pè wọlé wọ́n ní Bùkọ́lá Jesse ló rán àwọn pé káwọn lọ pààyàn pé kán lọ pa Àbíkẹ́ Jagaban olórí burúkú ń gbọ́ tó kù bí ó ní Esabod ló fún ìgbà tó kù ńkọ́ story ẹ ṣe àdúpẹ́ ẹ má fi bẹ́ẹ̀ pè mí púpọ̀ ní àkókò ẹ má bínú ẹ rí pé mo lọ fún long walk àyà mi já mo ní aṣọ orí mi ẹlẹ́dàá mi ni mo ń ṣọ́ mi mo tún lọ sínú ṣọ́ọ̀ṣì Genesis Global that is to say tí àwọn èèyàn bá wọnú ṣọ́ọ̀ṣì yẹn táwọn ọṣà èèyàn yìí ó yẹ kó lúwẹ̀ fura gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Bukky Jesse sọ ọ̀tọ̀ ní kíyàn fẹ́ jókòó síbi tó wùyàn kí ọṣà lọ ní kíyàn jókòó sójú window ó lè jẹ́bi tí wọ́n sẹ́ẹ̀tì ìbọn wọn sí àwọn tó máa rán wá Ọlọ́run má mú yàn má jẹ́ ká lọ ṣọ́ọ̀ṣì dáná ìfẹ́ tèmi ní sí bàbá tó ní ṣọ́ọ̀ṣì yẹn òun lèmi ṣe máa ń lọ bàbá òun ò sì ṣẹ̀mí mo sì tún sọ Genesis bàbá Ọládélé òun kò ṣẹ̀mí dí ìsín kò sì lè ṣẹ̀mí títí láéláé torí pé èèyàn Ọlọ́run ni wọ́n
àmọ́ mi ìfẹ́ kí Bukky Jesse kó commit àdúrú offense báyìí nínú church torí ó sọ pé inú church Lọlá Akínyẹmí mi ìfẹ́ kó commit àdúrú ẹ̀sùn ńlá báyìí àti ẹ̀ṣẹ̀ báyìí nínú church kó dẹ̀ lọ gbé arúgbó ọjọ́ tá à ń pè ní Bùkọ́lá Jesse ní eléyìí bí ẹ bá mọ̀ òun rè jàbàjábẹ́ ẹnu òun rè ẹni tó ń jẹ́ Bukky Jesse rè ṣé ti rí ẹni tí máa ń pè ní èyí náà chọ́ọ̀rì look at your phone Bukky Jesse ní eléyìí wo phone ẹ bó ṣe rí ọdún kẹrin rè Ẹsábọ̀dù kan ló kọ́kọ́ ran olórí ibo ni ẹ tó dẹ̀ wá sí ọ̀dọ̀ Ẹsábọ̀dù tó sọ pé òun wá gbèjẹ́ Ẹsábọ̀dù èmi àti Ẹsábọ̀dù la níjà òun wà ní ara àwọn tó ń instigate ìjà ṣe bẹ́ẹ̀ rẹ́nu ẹ̀ mi mọ nǹkan tó fi ṣe foundation rẹ nínú ẹ̀ èmi ò mọ bí tó ti overload ẹnu èèyàn rí tí yóò dẹ̀ wound tí yóò bẹ̀rẹ̀ sí ní nǹkan tó ń pè ní wárápá gidi day and night overloading lè bá denture yìí ìgbà tó denture yìí dẹ̀ bá overloading dé tí ẹnu gan jágbàjàgbà tún ti tẹ̀lé tó tún wọ́ tẹ́yìn kan tún gbogbo ẹ̀ tí ò tún wá mọ ẹnu yẹn control abẹ́rẹ́ bí fóònù yẹn ṣe rí ni o mọ̀ pọ́nà kan lè yàn kí n sọ mo bá o ẹ̀yin ọmọ mi ẹni sùúrù o èmi ò wá já o èmi ò já o mo kàn wá kẹ́ Bùkọ́lá Jesse nìyẹn o bí fóònù ṣe rí ọmọ bàbá Gíwá yára Jesse ṣe fóònù ní gbogbo lórí ẹ̀ 43 láti ya fọ́tò yẹn òun ni ọmọ 43 years old age 43 ṣe ní gbogbo abẹ́ ojú ẹ̀ ó ti sọ̀rọ̀ tó ti dáhùn èmi ò tiẹ̀ mọ̀ pé ó fẹ́ máa ṣe ṣóò ni kí ló ń ṣe é kí ló bá ká lọ máa para ẹni káàkiri kí ló fa pípààyàn kẹ́ máa pààyàn kẹ́ máa lépa ẹ̀mí èèyàn ṣáá Ẹsábọ̀dù Abs and Ruth Tòkunbọ̀ Esther Bọ́dẹ̀rìn tó threatening pé òun máa pa ayaba òun á ṣe ṣégè fayaba òun á ṣe kinní kan tó threatening ní orí Facebook olórí burúkú ara wọn náà nìyẹn statement tó máa ń sọ ní kẹ́yìn máa wò tó máa ti ń jà ẹ máa wo statement ẹnu mọ̀ pé kí la gbé kí lójú bó bá ti lọ fẹnu kó jápì tó ti lọ búyàn ó di dandan kẹ́ni tó bú náà kó bú ẹ padà tó o bá ti lè mú ẹnu ẹ o nídìí láti sọ máa play nǹkan tí Bùkọ́lá Jesse tó sọ mọ́ ìjọ Genesis Global Church ìdí tí mo ṣe máa sọ ni pé ó fi orúkọ church yìí sí pé àwọn plan that is to say olórí ìjọ yẹn tàbí àwọn ọmọ ìjọ yẹn wọ́n mọ̀ sí plan tó sọ yẹn so máa play ẹ̀ fún yín sì kẹ́ kọ́kọ́ fi etí yín gbọ́ so nínú show tó ṣe ní àárọ̀ yìí tí mi fẹ́ kọ bí ara sí tẹ́lẹ̀ ni mo ti mú ohun yìí jáde láti lọ kọ́ tiẹ̀ àárín yẹn lásán ni mo kò fẹ́ kẹ́ ṣe gbọ́ náà. ó lọ sí Nàìjíríà ìjọ náà ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church ṣé orí gbogbo yẹn máa fún ìkíni ni bí a ló mọ nǹkan tó ṣe lẹ́fọ̀ ẹ̀ ìwọ ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀ àríkẹ́ ò ní fẹ́ ṣe náà ó ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀ kó wá gbà pé Jésù ìṣọmọlẹ̀ yìí fọ́rínà ni àní èmi ṣe ìwà náà láì mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín mo yìí ṣe ṣíẹ̀ báwo yàn ṣe sẹ́ni mẹ́sẹ̀jì rẹ pé don't like this àbí thing. Genesis How can you make this thing for me? ẹ wọ tó fi bí tó wà wọ̀ mí báyìí mo screen grab fọ́tò yẹn. ẹjọ jẹ gbọ́ that is àwọn ọmọ ìjọ Genesis Global níbi tẹ́mi jókòó sí tí mo ti lọ fún watch night Passover night tí mi ò rò crossover night tí mi ò rò inú kan lèmi fi jókòó nu Genesis Global ní Alágbàdo lọ́nà Ìjàyè láti lọ church inú kan èmi ní kọ́kọ́ ni mo lọ èmi àti sister mi kan la lọ torí bàbá tó ní Genesis Global ó jẹ́ ni tèmi fẹ́ràn ó ti tán fún ẹ. èmi ò sì gbọ́ aburú ń pa ẹ̀rí bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń gbé oríṣiríṣi rúmọ̀ etí ògbọ́n yín kì í inú òbàjẹ́ lọ́rọ̀ èmi àti bàbá òun ìyẹn olùṣọ́ọ̀bẹ̀ àmọ́ tí ọmọ ọjọ́ Genesis Global Church Bùkọ́lá Jesse Bùkọ́lá ọmọ bàbá Gilbert Jesse late Gilbert Jesse of Celestial Church tó bá lè máa set àwọn èèyàn up nínú chọ́ọ̀chì bàbá wa Israel Ọládélé Genesis Global kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ẹ̀rí ìdánilójú lélẹ̀ bó bá dé Nàìjíríà lẹ́nìí á dọ̀rọ̀ ẹjọ́ ìyẹn di dandan which is nǹkan tí mò ń sọ fún Lizzy Anjorin láàárọ̀ ìṣe Mercy tó ti wà ńlẹ̀
má jẹ́ kó wá fi orúkọ ẹ gẹ́gẹ́ bí òṣèré rómọdé tó kó sì lọ ìwọ máa gbàgbé ìwọ sẹ́wọ̀n má jẹ́ kó wá ni torúkọ ẹ mọ́ torí pé ìwọ náà tún threatening sí pé fẹ́ gbẹ̀mí èèyàn ní Nàìjíríà ẹ fẹ́ pààyàn bó bá ti wá di ọ̀rọ̀ ẹlẹ́jọ́ dé ẹ̀rọ ẹnu yín náà máa lo against yín wọ́n á wá wí ẹ̀ Ṣàbíkẹ́ bá yín wí ṣóníkọ́ lọ pa yín ṣóníkọ́ lọ ṣe yín léṣe inú church Genesis Global ní Bùkọ́lá Jesse sanwó fún àwọn apààyàn who cares pé kan tún wá gbé Àbíkẹ́ ó wá tún down ó ní ibi tó jókòó sí ó láwọn èèyàn ó ní wọ́n ń kámẹ́rà ẹ̀ wọ́n ń ṣọ́ ẹ̀ that is to say nǹkan tẹ́sàbọ̀dù sọ ń pa ẹ̀ ń jọ sí pé ìwọ jẹ́jẹ́ òun lòun jókòó tó sọ fún òun pé ó máa ní pé kán lọ pa Àbíkẹ́ ọ̀rẹ́ ẹ̀ Ṣadé Ṣítàmíù tó sọ pé òun lòun fún ní babaláwo olóògùn táwọn kó 21 people's names list of names who cares láti lọ dẹ́ẹ̀mí àwọn èèyàn légbodò ó ń pè ó tó kú lórí ọ̀rọ̀ Facebook náà tó bá kú wọ́n dànù tún tẹ̀síwájú díẹ̀ kẹgbọ́tọ́. náà ó lọ sí Nàìjíríà ńjọ́ náà ó lọ sí Nàìjíríà ó sáré lọ ó sáré lọ sí Genesis Church ṣé òbí gbogbo yẹn máa fún ìkíni bí a ló mọ nǹkan tó ṣe lẹ̀ fún ẹ ìwọ ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀ Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà ó ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀ kó wá gbà pé Jésù ń ṣọmọlẹ̀ yìí fọ́rínà ni ó lọ sí ó yẹ kó kú ni ó yẹ kó yìnbọn fún ẹ lórí àbí kò yẹ ni mo yìí ṣe ó yẹ kó yìnbọn fún ẹ lórí kó pa ẹ dànù ìwọ tó máa kú last Àbíkẹ́ ìsìn Genesis a máa jàkàrẹ last a máa take it school. minutes ní church yẹn jọ yẹn ká ló lo 5 minutes more ni ò ní jẹ́ tán àbúlórí burúkú ni ẹ̀yin. olórí burúkú ni ó dẹ̀ ń ṣe ìjọjọ. so gbogbo ẹni tó bá ibikíbi tẹ́ bá ti fojú gan ní Bùkọ́lá Jesse ní ìlú Nàìjíríà ní ọdún kọ́dún nígbàkigbà. ó lè ṣe kankan ó máa lọ sí Nàìjà. àwọn ọlọ́pàá máa lọ investigate. àwọn ọlọ́pàá wo. if this is true. àwọn ọlọ́pàá wo ni. ẹ set àwọn èèyàn up láti wá dẹ́mi wọn légbodò nínú church. olórí burúkú ọmọ bàbá Bùkọ́lá Jesse has just implicated the pastor and everybody there with this statement. a lè máa ní pé à ń lọ sínú ìjọ kẹ́mi àwọn èèyàn má dé nínú ìjọ bí tó yẹ kó ti wá sí Ọlọ́run àbí kó kú owó tó ní dá fún ìyá ẹ̀. ó ní àwọn ọ̀ṣà ó ní wọ́n send fọ́tò ẹ̀ ó lóun sáré grab fọ́tò yẹn that is to say ẹ ti fún wọn ní footage ibi tí wọ́n ti máa operate mi ṣe jókòó àtẹ̀mí àti ẹni ẹlẹ́ni tájọ lọ táwa ò dé mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ pé ọlá àánú kan ìfẹ́ làwa fi lọ la lọ fi jókòó òun lẹ́ ń gbọ́ lẹ́nu Bùkọ́lá Gilbert Jesse ọmọ àlè bó ṣe sẹ́ẹ̀tì Àbíkẹ́ Jagaban ọ̀ pé kán lọ pa mọ́nu Genesis Global Church àbí kò kú dànù. ó ní pé òun sọ fún àwọn ọmọ church which tá a mọ̀ pé bóyá bí àwọn tí wọ́n máa ọ́ṣà olúwẹ̀ lọ́jọ́ kan àwọn ọ́ṣà àwọn mínísítà tó máa wà lórí ìdúró yẹn ní àwọn àgbélébù ni o ó ní bó ṣe send fọ́tò ẹ̀ báyìí ó ní mo sáré grab ẹ̀ mo send ẹ̀ sí àwọn tí wọ́n máa pa mọ́nu Genesis Global Church. ó ń pọ́n tó pa àbí èmi ò mọ̀ kọ́ táwọn èèyàn àwọn tó lówó gan tọmọdé máa bú èmi ò mọ̀ kọ́ tẹ̀ ń ṣe ó yẹ kẹ́ ti pàdánù. church member mo dẹ̀ sọ fún wọn pé ọmọ yìí máa ń yàtọ̀ sí ìsọmọdé kó kú dànù kẹ́yìn bọ́ sí lórí. ẹ lè máa pààyàn kẹ́ máa set àwọn èèyàn up káwọn ọ̀ṣà máa sọ fún àwọn àlejò tó ń wọnú church yìí ibi tó máa jókòó sí kẹ́ máa wá gbẹ̀sán ọ̀rọ̀ social media Facebook lára àwọn àlejò tó ń wọnú church yẹn wá láti dẹ́mi wọn légbodò àgbọ̀rí in history péyàn drop dead síbẹ̀ àmọ́ ìbanilórúkọ jẹ́ gbà lélẹ̀ jẹ́ fún Genesis Global Church pé Bùkọ́lá Gilbert Jesse ọmọ late Gilbert Jesse olórí sẹ̀lẹ̀ ó sẹ̀tì ẹni tó fẹ́ pa up sínú church yín láti gbẹ̀mí ẹ̀ ẹ jẹ́ ń tún pí ẹ̀ bóyá ẹ̀ gbọ́. a ti gbọ́ tẹ́lẹ̀. ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church ṣé òbí gbogbo yẹn máa fún ìkíni bí a ló mọ nǹkan tó ṣe. Mama, make sure you finish your food. You finish the egg, you don't finish the yam. You are packing all the egg. Pack all the yam. ó confirm pé òun wà online òun ní pé kó máa share program Genesis pé share that is to confirm that is an affirmative statement pé òun is a part of that church group.
Sister Bukky Jesse lọ Naija jàre kẹ́ padà. Ó ní ó wà ní ọ̀nà ó sọ pé share. Àwọn sẹ́ẹ̀tì àwọn agbanipa, àwọn apanilẹ́kúnjayé sínú church Genesis Global láti lọ gba ẹ̀mí èèyàn right in the church as alleged and confirmed by you, Bukola Gilbert Jesse. So, ẹ gbọ́ dáadáa. Báwo yẹn ṣe send message yẹn pé Abigail is in Genesis. Ẹ wo tó fi bí tó wà wọ̀n mi báyìí. Mo screen grab photo yẹn ni. Mo pa wọ́n Abigail kò síbi táwọn ti lè operate o. Kò lò 30 minutes ní church yẹn jọ yẹn. Ká ló lò 5 minutes more ni ò ní jẹ́ tán. Kò jẹ́ ní jẹ́ tán tó tán. Ṣẹ̀gbọ́n dàtí tẹ́ èmi bá pẹ́ jù nínú church yẹn ó lóò ní jẹ́ tó níbẹ̀ ni wọ́n máa pa ẹ́ sí òun ti sanwó ẹ̀mí ẹ̀ pé kàn pa ẹ́ sínú Genesis Global Church mi ò gbọ́rú eléyìí láyé mi gbogbo wa ń lọ church àlọ́ ń sin Ọlọ́run Ọlọ́run má jẹ́ ká lọ ṣọ́ọ̀ṣì lọ kú oríṣiríṣi ẹnu ló dẹ̀ ń kún bàbá Genesis Global yìí èmi ò mọ bóòtọ́ ni èmi ò ní bá wọn sọ o àmọ́ báwọn ọmọ ìjọba lè máa sọ ilé pé àwọn sẹ́ẹ̀tì èèyàn up láti wá pààyàn mọ́nú church ta ló tún máa fẹ́ lọ church mọ́ mo ti pè wọ́n lẹ́nìí mo ti sẹ́ndì gbogbo ẹ̀ sí mi sí wọn wọ́n pariwo ha Àbíkẹ́ ṣàánú àwọn ò mọ kankan pẹ́ o give me to speak àwọn ò rán o ṣàánú àwọn ò mọ kankan pẹ́ o ṣe rí pé bàbá Genesis ṣìnìyàn tí mi tún open last one pé are you fine ṣe time Genesis ni ẹ ní òkè are you fine. Ẹ wo fóònù tó ń lò wọ́n ti pè wọ́n pé bàbá tálákà ni ẹ. Only no church member is giving her information about you. That is it. Bẹ́ẹ̀ lè rí. Ẹ wo fóònù òṣìwò ló ń lò yìí náà. Àwọn ọmọ church bẹ́ẹ̀ dẹ̀ ṣàánú ìyá yìí. Àwọn tó lè ti jẹ́ bí case. Mama, can I have to speak? Of ẹ̀mí. I think he will be there. Life and death. Definitely. I need to speak. Interrogate. Please. Investigate. Some of the church members. Láti fi ẹ̀rí ìdánilójú wọn pé ṣé kìí ṣe pé wọ́n ń pààyàn àbí wọ́n ń ṣerú àwọn iṣẹ́ ìjàmbá burúkú bá bí èyí ọmọ ọjọ́ wọn ló confess Bukola Genesis Jesse ó fi Genesis sínú orúkọ ẹ̀ Bukola ọmọ late Gilbert Jesse bàbá tó wẹ̀ di sẹ̀lẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn tó gba ipò lẹ́yìn àwọn bàbá Ọ̀ṣọ́fà òun ló confirm pé òun ní kó lọ pààyàn sínú church bàbá Israel Ọládélé bàbá òṣèmí o ìsìn ní kankan against wọn àmọ́ ká má rí ẹ̀mí èèyàn ò ní bọ́ òun náà sọ pé èjè èmi ò mọ nǹkan kan parú nǹkan tọmọ yìí sọ o Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi èèyàn tọwọ́ àtàwọn bọ́ǹtà wọn o àwọn ń pààyàn church ibi tán ti ń jẹ́sìn ni àmọ́ tó lè mú Bukky Jesse kó nú àwọn apààyàn ó ti ń ṣe ti pẹ́ a take up nínú lójì torí òun náà ló kíyà tó ń bá ní àwọn wo ló kíyà tó ń bá nú àwọn ewé ọ̀hún jẹ́ lẹ́nìí ó wà lára àwọn tó lọ fọ́lé fọ́ mọ́tò iṣẹ́ tí wọ́n rán bóyá wọ́n dọ̀rọ̀ ni Ọlọ́run nìkan ló túmọ̀ ó wà lára àwọn tí ìkìyà burúkú yìí tó máa ń bá tó máa ń kó tó fi lọ ó kó ní àyà yẹn kó ní tó fi di pé ló ń pààyàn mọ́lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣèṣe àti ẹ̀dẹ́dẹ́ ráwọn ẹlòmíì mọ́ wọ́n ti kú nínú orí ọ̀rọ̀ Facebook ó ti pa wọ́n gbé. ó ń gbọ́n tó kú dànù. Bukky Jesse Bukola Jesse ó ti pa wọ́n gbé so gbogbo ẹ̀yin ọmọ ìjọ Genesis mi ní bá dragi gbogbo nǹkan tó kù tó sọ ní àárọ̀ yìí òun sọ pé tó bá dé ní ọ̀tàn ẹ̀sùn apààyàn àwọn fẹ́ lọ pààyàn bó bá wọn Lizzy kó tẹ́rí ẹ̀ sínú ẹ̀ ọ̀rọ̀ tí ò mọ wábi tó ti ń fà bọ̀ òun náà dọ́gbọ́n fà á sí pé àwọn fẹ́ gbèjẹ́ ṣé òun sanwó agbanipa fún Bukky Jesse kó lọ bá wọn pààyàn torí tó bá tún èmi awásẹ̀kù máa dẹ̀ pé lẹ́jọ́ anytime tó bá ti ya mo fẹ́ kó wálé tí girl tó ránṣọ ọ̀rẹ́ ẹ̀ ni a máa ṣọ gbogbo ibi tó bá ń dé sí òun láti wá sọ ìdí tó ṣe sẹ́ẹ̀tì àwọn apààyàn sínú church tó ní pé kán wá pa Àbíkẹ́ Jagaba mọ́nú Genesis Global èmi ò ń ṣe àbúrò bàbá mi ń ṣe ẹ̀gbọ́n bàbá mi ò tọ́ mọ́ wọn olùṣọ́ àgùntàn lẹ́pẹ́ church wà open for everybody not until tí bá ní relationship this same ìwọ náà ló bọ́ta ń jọ sí ló wá fi ẹnu ẹ tútùkùtù ló wá fi búkẹ́ wọn
kí Genesis tó sọ fún ẹ pé ó lè máa bú ẹni táwọn pè ní bàbá. Ta ló ń jẹ́ ké wọn? Bí iṣẹ́ tí wọn ò ní rún ẹbí iṣẹ́ kú ṣá. Bó bá yí lórí òde lọ kó lọ gbà wòsàn. Ó lè máa threaten ẹ̀mí àwọn èèyàn. Kó rò pé it is something táwọn èèyàn máa take with levity. No. Kò possible. Màá tún play ẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí. Bukola Gilbert Jesse confessed sending hired assassins after Abike Jagaban last year, December 31st of December, stroke 1st of January to be precise, to kill Abike Jagaban. In conjunction with Tokunbo, Esther Aboderin, Esther Bott, Epps and Ruth. I wish you the died. Woman that just blackmailed. I wish you to die. I wish dead on you. Recently on social media. Le dákẹ́ bó bá ti dọ̀rọ̀ kan máa fi ẹ̀mí èèyàn takaiti torí Bukky Jesse ti ṣe dáadáa rí. Ó ti rán àwọn apààyàn kan lọ ṣẹ̀gbọ́n ẹ̀ gangan rẹ̀ mí léṣe rí. Màá play gbogbo ẹ̀ fún yín báyé bá ti yọ torí pé ètò yìí máa ní part 2, part 3, part 4 títí di orí 10 tí a máa fi ẹ̀rí ìdánilójú wọn. Kí bàbá Genesis máa fi jáde sọ̀rọ̀. Ìdí tí àwọn ọmọ ìjọ tí ẹ gbà ṣe máa rán àwọn agbẹ̀mí ẹni pẹ̀lú pa tó fi máa sanwó fún àwọn agbowó dá ẹ̀mí ẹni légbodò láti wá káyàn mọ́ inú church yín. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí ohun Bukola Gilbert Jesse, a top member of Genesis Global Church. Genesis Church ṣé orí gbogbo yẹn máa freak mi ni. No, ó lọ sí Nàìjíríà ǹjọ́ náà. Ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church. Kí ló tún fa? Kí ló tún fa? Kí ló tún fa? Jẹ́ ẹ̀ tún gbọ́ bẹ̀rẹ̀ dáadáa bóyá ó nìkan tó fẹ́ sọ délẹ̀. No, ó lọ sí Nàìjíríà ǹjọ́ náà. Ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church. Ṣé orí gbogbo yẹn máa freak mi ni. Bí a ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ àárín yẹn ò fi bẹ́ẹ̀ yé mi. Kò lè yé ẹ. Kí ló tún fa? Ẹ jọ̀ọ́. Kọ́lé fẹ́ gbé ẹni. Ní kí n máa rẹ́ ní ọpẹ́ kí n máa dídì ọpẹ́. Ẹ jẹ́ tún gbọ́ àárín yẹn dáadáa. Ó yẹ kó kó nínú. No, ó lọ sí Nàìjíríà ǹjọ́ náà. Ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church. Ṣé orí gbogbo yẹn máa freak mi ni. Admin. Ìwọ ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́. Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà. Ṣẹ́gbọ́. Ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́. Kò wá gbà pé Ṣẹ́gbọ́. ìṣọmọlẹ̀ yìí fọ́rínà ni. Ṣẹ́gbọ́. Ó lọ sí àní èmi ṣe ìwà lọ́ọ̀láì mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín. Mo yìí ṣe ṣíẹ̀. Báwo yàn ṣe Tani kí n blog. Ẹ káàsì. Àbí kẹ́sìn Genesis. Ẹ wọ tó fi ibi tó wà wọ̀n mi báyìí. Mo screen grab fọ́tò yẹn ni. Mo pa wọ́n Àbíkẹ́ kò síbi táwọn ti lè operate o. Kò lo 30 minutes ní church yẹn jọ yẹn. Ká ló lo 5 minutes more ni ò ní jẹ́ tán. Àbúlórí burúkú ni ẹ̀yìn. Lẹ́ni tí mi ò ṣẹ̀ tí mi ò rò. Èmi àti ẹ̀ ò jọ jà o. Àjọ jà mi rí tọmọ ìró mi kí n bá sọ̀rọ̀ o. Mi ń lọ sọ́dọ̀ ẹ o. Bó ṣe ṣó mi ń débẹ̀ bí ò ṣe ṣó yìí ń débẹ̀ o. Ẹni tí wà tí ò jọ níjà. Ìjà tá ti jà rí sẹ́yìn ni tó ti wá dá sọ̀rọ̀ tí ò kàn wọ́n. Mi ò mọrí jẹ́jẹ́ mi mo jókòó ńgbà tí Esabod sọ pé òun rí àwọn ọmọ òun láì kí ń ṣe Àbíkẹ́ Jagaban nínú pósí òjijì pé ọmọ yẹn ò ní pẹ́ kú pé kán fún di April which was 2016. Tí mo dẹ̀ ti dá lóhùn pé àwọn ọmọ ẹ ló máa rí nínú pósí lójijì èmi Àbíkẹ́ kọ́ ló lórí tó sùn nínú pósí. Ó rí sáwọn ọmọ tó bí ó ṣe jẹ́ pé èmi Àbíkẹ́ bí tèmi àti Esabod ti bẹ̀rẹ̀ sí ní kò láàní. Ibi tá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọmọ yìí dẹ̀ sùn báyìí sí orí bẹ́ẹ̀dì ìjọ táwọn oorun ìjà. Ìyẹn bẹ́ẹ̀dì àwọn oníṣòó ló fa ife. Ó dẹ̀ báyìí ṣẹ̀rí pé ti máa ń sọ ẹgbọ́n lórí. Ẹ mú kọ́ àti máa ó ní. Mọ́mì Àbíkẹ́ ń bu yín. Mọ́mì Àbíkẹ́ ń bu yín báwo? Àbíkẹ́ mọ̀ pé òjò tọ́mọdé bá búrò kọ̀ọ̀kan ni olúwẹ̀rẹ̀ máa ń wọ́pá ni. Nǹkan tí
tí mọ́mí ni mọ́mí sọ yẹn nǹkan tí mọ́mí ni mọ́mí sọ yẹn pé wọ́n rẹ̀ nínú pósí ó sì bọ́ta pé àǹtí ká lẹ́yìn bó lẹ́yìn gbà wá kí n tèmi àti yín ṣàkọ́ bí ẹsẹ̀ bọ́ọ̀dù lẹ́yìn àbí àbígbẹ̀yìn ṣẹ́yìn lẹ́ni ìyá tó sọ pé òun rí ọmọ ẹ̀nù pósí lójijì kí n mo ṣe fún ẹ kí ló bá nǹkan tí mọ́mí rí ni mọ́mí sọ wọ́n á rí ìrìkúrù sí ẹ wọ́n á rí irú ẹ̀ sí ẹ wọ́n á rí ẹnu pósí Bukola Jesse kọ́ tí mo fi dá lóhùn òtọ́jọ́ kò tó ṣú mi rò pé pọ́dún kan nílẹ̀ níyà lòun lòun náà inú pósí pé kò ní pẹ́ give me my earpiece torí títí ẹ̀ níyà ṣe bẹ̀rẹ̀ sí ní blackmail Genesis Global ẹ sábọ̀dù sí blackmail Genesis Global débì kan mi ìbá ní kí n play gbogbo ẹ̀ àmọ́ ayé òsì púpọ̀ ọ̀rọ̀ plenty nílẹ̀ bóyá tí dáàdì lè bá ṣe tán mo máa come back online but mo fẹ́ pé gbogbo àwọn ọmọ ìjọ Genesis Global Church pátápátá pé ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o ọmọ ìjọ yín ti dáràn o ká má lè lọ church ká fẹ̀dọ̀ lórí òróró ká má wo fòrò wo bí window fẹ́ ṣe kì í ṣe pé ibi tí ráìfù máa gbà wọlé lẹ́sẹ̀ tí wá sí nínú church káwọn ọ̀ṣà má lè sọ pé kíyàn lọ jókòó kẹ́mi èèyàn balẹ̀ kíyàn má wo fòrò nítorí pé o ti sọ pé no to cyberbullying lórí social media because you are fighting a cause kíyàn mọ́ lè rìn kó di pé kán máa rán àwọn agbanipa pẹ̀lú pa àwọn agbowó ojú ẹ̀ ti jí kòtò ayé àbíkẹ́ ti bàjẹ́ ó dẹ̀ ti ṣe rí gbogbo wọn lápapọ̀ náà wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà tẹ́ pé kéèsì yẹn ṣì wà lẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan ó ní kọta wà lọ ní last year April. Mama leave that milk leave the Milo you want to open another Milo. lẹ́yìn kọ̀ọ̀kan náà tá a bá ti mọ bí tẹ́ wà kéèsì ni eléyìí ò ń ṣọ̀rọ̀ pé kinní tó bá ti mú ẹ dáhùn sí pé o mọ̀ ń pẹ́ ẹni ọdún tó bá ti wọ̀n ẹ kó wá sẹ́kọ̀ọ́. I'm selling my Milo. The case must be taken. I want to open another one. Kí ló dé? Because Nigeria ò kí ń ṣe lawless country. Hello, Mọ́mí Anamayowa. Alájà Ṣọlá ni. Mo ní reply níṣẹ́ ti rí. Kí ni ẹ wo mo wà online. Kí ni kí n reply yín mà? Kí ni yẹn mà? Ẹ ti send. Okay. Àti kí tún ni? Ó yẹ máa sọ kí lẹ tún fẹ́. Okay, mo ní £40 ní 12. Bẹ́ẹ̀ni catfish boneless náà wà. Màá post ẹ̀ ní. Okay, ti boneless ni o. Okay. Màá send the pictures yín. Ṣàyà ẹ̀ sí ṣáláńgá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọ̀ràn ṣe tẹ́wọ́ máa commit irú offense báyìí. Aṣọ́rí ló yọ mí. Ẹ̀yin ẹ̀ bá ń dúpẹ́ fọ́lọ́run. Bukky Jesse ó ti plan ikú ààrẹ o. Ó ti ní kó wá gbé. Mama, go finish your food. Àbíkẹ́ jaga bá ń pa o. Orí ló yọ Àbíkẹ́ o. Òun rèé o, Bukola Jesse rèé o. Bukola Jesse rèé o. Bukola rèé o. Òun nìyẹn o. Ọmọ 43 àbí 44 years òun rèé o. Ìfà ilé tó tún yà yẹ́lí last year ní Dubai àbí kankan òun rèé o bó ṣe rí gẹ́lẹ́ rèé. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jẹ́ tún fi fọ́tò ẹ̀wọ̀n yín torí pé tó bá dá nǹkan bójú tán ṣe mọ̀ pé yín tèmi lẹ̀ ń wò yìí. Ojú mi lẹ̀ ń wò yìí. Fún ara mi mo kun kíní yìí lọ bá anybody. Àwa mọ̀ ń jáde naturally minimal ní gbogbo makeup. So tó bá tún wá ṣe bí èèyàn tán in case tẹ́ bá mọ ẹni tó ń jẹ́ ẹ jẹ́ tún play lè fún yín díẹ̀. Olórí burúkú Bukola Jesse ìyẹn ti gbé pé ayérayé. Ẹ wo fóònù ẹ máa gbà wá kẹ́ ẹ ṣé fóònù lélẹ̀ báyìí ṣá. Ibi ń bá ti ní kẹ́ lọ pààyàn. Bukky Jesse ó dìjọ́ tó o bá sọ
ẹ wo fóònù wèrè ṣé fóònù lélẹ̀ báyìí. ewé kò lórí ọkọ wọn ní ó máa ń da ọ́ dàbí arúgbó lójú àwọn bọ́ọ̀sì lójijì ni ara àwọn ní reduce to clear finally ni tẹ bá ń gbọ́ pé wọ́n ti ẹ bá ń gbọ́ pé wọ́n pè kan ní 97% off ń bí tọmọ ọmọ kejì yẹn náà promo ní tèmi bá dé ọmọ dá padà sọ original price tó bá yá àmọ́ àwọn eléyìí final reduce to clear ni mo rí pé tún sọnù kíní ẹ̀ náà búkì jẹ́sẹ̀ náà crew àwọn ní final reduce to clear tẹ wá gbọ́ final clearance 97% off ọjà tí bàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ ọjà tí ó tà ni so èmi ò ní promo ìgbà díẹ̀ ni ọ̀fẹ́ nígbà lẹ́ni tó bá lè sáré jẹ́ ń bẹ̀ ni toró máa tún padà sọ original price but reduce to clear táwọn olóyìnbó máa ń pè ní RTC. wo fóònù ẹ bó ṣe rí oh my god fóònù ló kún mama go and be another phone for me wo fóònù ló kún bíbà go and be another phone wo fóònù ti lélẹ̀ go and be another phone go and be another phone wo fóònù lélẹ̀ kò sí nǹkan tó ṣe fóònù wa wo fóònù ẹ bó ṣe rí oh my god bring my 5G phone ìyálà ìyá ẹ̀ tó lọ pẹ́. ta ló ń jẹ́ bẹ́ẹ̀ ta ló ń jẹ́ òòṣà tútù. ìfẹ́ kẹ́ máa gbọ́ òun àti ìyá ẹ̀ bọ́ ṣe jù náà ara wọn. òòṣà tútù I'm gonna block you. bẹ́ẹ̀ni. òòṣà tútù I'm gonna block you now. I'm looking for your life. You're gonna be blocked now. Ìwọ burúkú ni. Kí yàn wọ gbogbo aṣọ kọ́jẹ̀ tún já sí reduce to clear. Ó jọ mo ní promo yìí ṣá ni nínú mọ́tò lórí dáhùn. Nígbà phone, àwọn phones. O ti rí phones lélẹ̀. Ó nà bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ti yí ẹ. Phones kúnnú lé wa ni. Ẹ sọ bẹ́ẹ̀ màmá. Oh my God. Ẹ ṣe kú lọ káyẹ̀ ẹ̀yàn ọmọdé. Ẹ á dá ẹ̀yàn ọmọ ayé. Ṣẹ́rí kí n tó tẹ̀síwájú. Ṣó pọ̀ ńlẹ̀ gan-an. Bukola Jesse ọmọ Gilbert Jesse is apàyàn inú Church Genesis Global ní Alágbàdo dẹ̀ ní ó lò as avenue to execute her plans. And here is her voice again as a top member of the church. We stand to hear the church part. Ẹ fún mi níbi tó wà. Ẹ fún mi ní Délé Muhammadu wo nìyẹn. Mo ti send the message sí. Ẹ fún mi lórúkọ Délé Muhammadu yẹn. A lè máa nípa sọ̀rọ̀ lórí social media pé no to cyberbullying. Kò tó òun náà nìyẹn. Ìkànnì sábọ̀dù ń sọ yẹn lóní kò wá bọ̀tà. Now you are back there. Wàá mọ̀ pé John ṣiṣẹ́ ni bí kẹ́ ló máa pààyàn kẹ́ káyàn mọ́lé kẹ́ bully kẹ́ blackmail kẹ́ scandalize àwọn èèyàn. Kẹ́ defame character. Ẹ tún gbọ́ ìkan lára àwọn ọmọ ewé nation bí wọ́n ṣe plan láti pàdé kẹ́ Jagaba nínú Church Genesis kí tó wá padà wá bá yín later. So màá wá padà wá. No, ó lọ sí Nàìjíríà ńjọ́ náà. Ó lọ sí Nàìjíríà, ó sáré lọ sí Genesis Church. Ṣé orí gbogbo yẹn máa fíìkì mi ni? Bí a ló mọ nǹkan tó ń ṣe lẹ́fọ̀ ẹ̀. Ìwọ ṣe dúró wọn náà wá bẹ̀. Ṣẹgbọ́n bóyá ni mo lórí Instagram nínú church. Tẹ́mi lọ innocently. Case in Genesis, àbí case in Genesis. Ẹ wo, tó fi ibi tó wà wọ̀n mi báyìí. Mo screen grab fọ́tò yẹn ni. Wọ́n pa wọ́n Àbíkẹ́. Kò síbi táwọn ti lè operate o. Kò ló 30 minutes. Ṣẹgbọ́n kò síbi táwọn ò ti lè operate o. That is Ẹ̀mí Olúwa òde. That's Wasiu singing your name. It didn't even occur to me. I said my name on Wasiu. Ẹ jẹ́